Ayọ ìyàwó wa lọ́jọ́ ni aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Busayo baby onínú rẹ̀ dẹ̀ baby kéde tẹ́mẹ́ aya ìmákulẹ̀ jẹ́gun sọmọ ẹ̀mí àkànbí ọmọ lọ́rọ́ kọ́. Mama o ninu re mama o mama o mama o oluwa da mo lara si fun wa mama o mama o mama o o o oluwa da mo ma se fun wa o poju eje nda yin pada saye alalu mole ti mo so oni ere bere alarere. Adéṣọlá eré bẹ̀rẹ̀ alárìnrìn kò ká lákọ̀wé kò ká ra oko sisi boys ẹ mọ fi para ọmọléwì ẹ mọ nọgẹrẹ ọ̀rọ̀ rẹ o ẹ bá wájú bọ́ mi jújú. Eré bẹ̀rẹ̀ alárìnrìn eré bẹ̀rẹ̀ alárìnrìn àwa dé o ẹ bẹ̀rẹ̀ bẹ̀rọ gbàjọ. Àwọn òkúté agbété gbẹ́yọ̀. Àwọn òkúté dé agbété gbẹ́yọ̀. Mo gbórí dé mo gbójú mi mọ̀ nọ́mbà yìí ga lọ́lá. Amos àbúrò mi rẹ̀ mí lẹ́kún lóní kí sọ wípé ìlú rẹ̀ ó tètò ni ìlú rẹ̀ ó tètò ni. Àwọn lápẹ̀dẹ̀ bọ́wọ́ tọmọ yá yìí láwùjọ rí. Àwọn lápẹ̀dẹ̀ bọ́wọ́ tọmọ yá yìí láwùjọ rí. A fẹ́ pépè. Àdúrẹ́ o òye àdúrẹ́ o òye. Oyè àdúrẹ́ òrẹ́ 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 òrẹ́. Oyè àdúrẹ́ òrẹ́ òrẹ́ òrẹ́. A fẹ́ pépè. Bóyá ẹ ṣì máa gbọ́ wínrin wínrin lẹ́nu bọ̀. Ẹjẹ̀ ṣì máa kọ́ kẹ́rí kẹ́rí kẹ́kẹ́. Ìkìrẹ̀ dídé olóyè àdó. A kì í péye sẹ́nu kan tó bójú jẹ. Mo pèdè wọn débi ńlá dèdè. Mo pèdè dídí mo tún bá mi lọ́rẹ̀. Mo rọ̀ dàgbà jó mi máa ṣe kẹ̀tẹ̀. Mo pẹ̀dẹ̀ máa já ẹ sàgbó àríyá. Óyá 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 óyá. Bá o mọ̀ mọ̀ jẹ́ ká sọ̀rọ̀ fáyé. Báwo bọ̀bọ̀ jẹ́ ká ṣọ́ra fún yín.
ikawo laso yo ori ani loyo ni awe don pe ni foro ori loge ni aye gogo aye o ma ka moro igbo wuro elomiran ba so do so igbo so elomiran ba so do ru aye gogo aye oji aye yi le o aye yi le o aye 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 la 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 Luka la ise o
mirare ruba be arugu arugu aduida dile kada leja kada aduida dile Bibo bataye wa aladura ni ma se Bibo bataye wa erugo ni ma je Bibo bataye wa aladura ni ma se Bibo bataye wa erugo ni ma se Imakule Segun Samuel o oga dele eni to bi se ori le mi lowo lataye 86 87 o bi se ori le mi lowo ohun lo ni ki ma yo Bibo bataye wa erugo ni mo se bibo bataye wa aladura oko lara bataye wa erugo ni mo se bibo bataye wa aladura ni mo se bibo bataye wa aladura ni mo se makule bibo bataye wa erugo bibo bataye wa aladura ni mo se bibo bataye wa erugo ni mo se Oni ori oke jori jani la kiri la kiri Awo luwe mi do di ga do di la Bo fe lo ba wo wo le oko Aki yo ya wo ti ti la la Wo si le iwe Iwe kesu wo sa kube Ke aga li kwe wu Jebuji baba aladura lodi ki so wipe Ipinle ti Jesu ti le la le bi baba aladura ta Baba ba se roke o ya kuro ni o kuro ni baba Kerubu Kerubu aya o wa ju aya Abi bi le le Arojo must be, Arojo mo Peter, Arojo mo Jesu Oluwa, Arojo mo Kebuji ori balade, Eda ko fiye ba, Erubo Erubo aya, Serafu aya, Abi ni lale lori otito, Abi ni lale lori otito, Oya akata aye o, akata. Taye raye se ibi sale je ki o mi o je ki o di o raje o shala ti ara ki o so ei mo so aka o si so mi di o o si so mi de mi agbani lagba to ba mi peru mi dori o agbani lagba to ba mi peru mi dori o agbani lagba to da mi peru mi dori o agbani lagba to ba mi peru mi dori o ori mi lole mele ni kan se o agbani lagba to ba mi peru mi dori o oluwa je ka ye le mo Segun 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 sege Adegbeso Alase exhausting music Suma mi sibi Exhausting clearing to bo loke loke ti oni jabo Oluwa je ka ye le mo To ba se wa lo se da mi o ka ye le mo Oya oya owo kan owo kan owo kan wo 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 Owo kan owo kan owo kan waye waye je o Adepeso Segun Segun Swabi Oko mulika laya meju o Exhausting connection Awo ti Segun Segun Immaculate Ọlọ́lọ́mọ Bárọ́dé O yíjú alátọ̀dá Ojú ní òdele o
Ẹ
ẹni sọ̀rí àgbẹ̀ mọ́ṣẹ́ yí ọkọ̀ pàjẹ́ yí ọjà ṣonú wọ́n lè bí wọ́n kò dẹ̀ rọ́wọ́ sọ́yọ̀yọ̀ wà lọ́fọ́mọkọ̀ àbọ̀mọ́ kúrú ìbọ̀dọ̀ ọ̀yàyà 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 ayà sọ̀lá ayà wọ́n dákú dẹ̀rọ̀. Kò ṣe é pa ẹ padà lọ sí iṣẹ́. Kò ṣe é pa ẹ padà lọ sí iṣẹ́. Sọ̀lá ò ṣe é pa ẹ padà lọ sí iṣẹ́. Kò ṣe é pa ẹ padà lọ sí iṣẹ́. Ṣìdí bẹ́ẹ̀ ṣìdí bẹ́ẹ̀ mí o. Ẹ̀mú pa pa sọ́lẹ̀ ṣìdí bẹ́ẹ̀ mí o. Ẹ̀mú o.